màá send ẹ. I need your strategy of selling God. Olúwa, ìròyìn ayọ̀. Let me go excel like. Ọlọ́run, jẹ́ kí n tẹ́gbẹ́ kí n tún jọgbà lọ́wọ́. Bàbá wa fún mi ní ìròyìn ayọ̀ rẹ. Ọlọ́run ṣàròkọ ire. Jẹ́ kí n bọ́ba jókòó. Wá fún mi níròyìn ayọ̀ rẹ, Ọlọ́run. Wá ṣàṣeyọrí nínú ayé kálukú wa. Jàre fẹ̀rí gbè wá lọ́kùnrin, fẹ̀rí gbè wá lóbìnrin, fẹ̀rí gbè wá lọ́mọdé, fẹ̀rí gbè wá ní àgbàlagbà. Jẹ́ ká bọ́ba jókòó, jẹ́ ká bọ́ba jẹun níbi tí ọdún yìí kù sí o. Ẹnìkan ni ó ní ọdún yìí ti lọ, ó ní kò ṣeé ṣe mọ́. Jẹ́ n sọ fún ọ, iye àwọn tí bá ti ń ro àròpin, tán bá ti ń rò wípé ó ti tán fún wọn, kò sí iye àdúrà téèyàn gbà lé wọn lórí tírú àdúrà bẹ́ẹ̀ máa ń rí bẹ́ẹ̀. Ẹ mọ̀dí tí mo fi mọ̀ bẹ́ẹ̀. Bíbélì mi sọ fún mi pé ìṣẹ́jú kan níbẹ̀ láàrin ikú àti ìyè. Béèyàn ó bá ṣoríire, ìṣẹ́jú kan ni wọ́n ó kọ́kọ́ parí rẹ̀ láti inú ẹ̀mí kó tó materialize lójú ayé. Béèyàn ó bá ṣorí burúkú, wọn ó ti kọ́kọ́ digest ẹ̀ tán nínú ẹ̀mí kó tó materialize lójú ayé tá a rí báyìí. Ìdí nìyẹn tí mo fi gbà fún to be spirit filled than to be religious. Nítorí pé kí ni, ènìyàn ló kó empire religion jọ, ṣùgbọ́n ṣé rí téèyàn bá wà nínú ẹ̀mí pẹ̀lú Ọlọ́run fún ara rẹ̀, tó dá Ọlọ́run mọ̀ fún ara rẹ̀, tí kìí ṣe pé èèyàn ló mọ̀ gẹ́gẹ́ bí Daddy G.O, Mommy G.O, prophetess kìíní kan, ṣùgbọ́n tó dọ́lọ́run mọ̀ dáadáa. A close relationship will build a successful life in the physical realm.
Now kí ni mo wá ń sọ ni wípé béèyàn bá ti rò nínú ara rẹ̀ bẹ́ẹ̀ náà ló máa rí. Ìyẹn ni wípé ọ̀rọ̀ tó bá ti tẹnu wa jáde sínú ayé wa bẹ́ẹ̀ náà ló máa rí. Alábájọ tí Bíbélì sọ pé agbára ikú àti ìyè ó ń bẹ ní orí ahọ́n. Béèyàn bá jí láàárọ̀ kùtù bó bá gbéra rẹ̀ ṣépè, má jẹ́ ń tàn ọ́, ọjọ́ náà, oṣù náà, àkókò náà, wákàtí náà kò lè ṣàṣeyọrí. Òun lẹ fi rí i nínú àwọn tí máa ń súré ìje. Tí wọ́n bá ti ń súré ìje náà tàbí ohunkóhun téèyàn bá ti ń ṣe tó bá ti ń súré ìje náà tó gbàgbọ́ nínú ara rẹ̀ pé mo lè ṣe é, Ọlọ́run tí ń bẹ nínú ẹni yẹn á wá sọ fún un pé bẹ́ẹ̀ ni o lè ṣe é. Nínú ọdún yìí ǹjẹ́ o gbà pé ohun tó bá gbà pẹ̀lú mi pé o lè ṣe é, ó lè, ó bá a, ó sì gbà á padà. Ṣùgbọ́n ìran àwọn tí ń sọ wípé àwọn ò rò wípé yóò ṣeé ṣe mọ́, irú wọn, àwọn kọ́ ló ní platform, àwọn kọ́ ló ní program tí mò ń ṣe lọ́wọ́ yìí. Orúkọ tèmi ò yí padà, àròpọ̀ ire, tí gbogbo ayé ń pè ní bàbá àròpọ̀ ire. Èmi á wá sọ pé àyọkúrò ibi nínú ayé wa nítorí pé kíni? Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run, òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn, ọjọ́ dé ó fọhùn, òòrùn dé òun fìmọ̀ hàn, kò sí ohunkóhun èdè kan níbi tí a kò gbọ́ ìró wọn sà. Ìró wọn la gbogbo ayé já, ọ̀rọ̀ wọn dé òpin ayé. Nínú wọn ló pàgọ́ fún òòrùn tó dàbí ọkọ ìyàwó tí ń jáde tí ìyẹ̀wù rẹ̀ wá. Ó yọ bí ọkùnrin alágbára láti súré ìje, ìjáde lọ rẹ̀ nì láti òpin ọ̀run, àyíká rẹ̀ dé ìpìlẹ̀ rẹ̀. Kò wá sí ohun tí ó farapamọ́ kò nínú rẹ̀ fún Olúwa pé ó yọ ọkàn padà. Ẹ̀rí Olúwa dánilójú, ó sọ pé dọlọ́gbọ́n. Ìlànà Olúwa tọ́, ó mú ọkàn yọ̀. Àṣẹ Olúwa ni mímọ́, ó ṣe ìmọ́lẹ̀ ojú. Ẹ̀rù Olúwa mọ́, pípẹ́ ni títí láéláé. Ìdájọ́ Olúwa ni òtítọ́, òdodo ni gbogbo wọn. Ó wí pé wọ́n ju wúrà dáradára púpọ̀, wọ́n sì dùn ju oyin lọ, àti rírú afárá oyin. Pẹ̀lúpẹ̀lú nípa wọn láti sọ àṣẹ, ààbò, ìṣẹ́gun, àlàáfíà, ìdúrótì, ìfọ̀kànbalẹ̀, ìrọ́mọbí, ìrọ́mọgbéjó, ìṣelógo, ìṣẹ́gun ara, ìṣẹ́gun ẹ̀mí fún èmi àti ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ program yìí lónìí. Àti ní pípamọ́ wọn èrè púpọ̀ ń bẹ. Ta ló lè mọ ìṣínà rẹ? Ó kọ wípé wẹ̀ wá mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan wa, fà wá sẹ́yìn kúrò nínú ẹ̀ṣẹ̀ kúgbò. Má ṣe jẹ́ kó jọba lórí wa tọmọ tẹbí tará tilétilé. Nígbà náà àwa ó máa fi ìgbàlà hàn fún orúkọ rẹ̀. Mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tí Olúwa dóhùn rẹ̀ mọ̀, tá a pè láti inú oyún. Níbikíbi tí program bá dé, ilé tán bá ti rí wò, ọkọ̀ tán bá ti rí wò, ọ́fíìsì tán bá ti rí wò, lórúkọ Jésù Kristi ẹ ò ní ṣòfò níbi tọ́dún yìí kù sí. Àmín. Èmi kankan ni mo wá sí òde ètò tòní. Mo kí bàbá mi Waziri Jinadu, ìbànújẹ́ ayé ò ní darapọ̀ mọ́ yín, ẹ ní sunkún. Mo fẹ́ jẹ́ kí a wò lónìí wípé mo fẹ́ sọ̀rọ̀ kan. Mọ́mì kan, ó dìgbà kejì tẹ́ ń béèrè yìí pé kí n fún yín ní account number yìí pé àdúrà tí mo ṣe pé bí ìgbà tá a bá sọ pé èmi mo mú nǹkan kan síbẹ̀ tó kù òní. Mọ́mì, mo ti sọ fún yín pé mú èé ṣe wòlíì tí ń sọ pé account number wa rèé. Mi ò ń ṣe, kì í ṣe pé bóyá mo lówó o. Ṣùgbọ́n ẹ bá fẹ́ fún yàn, ẹ fún àwọn charity organization. Ẹ lè fún charity organization Àtùpà Ire. Bẹ́ẹ̀ ni, ìyẹn ọwọ́ mi kọ́ ló máa dé sí. Àwọn máa tún fi ṣàánú fáwọn ọmọ tá a fẹ́ kó kúrò lérò náà fún ilé ìwé ni. Ẹ jẹ́ kí n kí ìyá mi. Ẹ jọ̀ọ́, à ń wá èèyàn tó bá fẹ́ darapọ̀ mọ́ program yìí síwájú sí i, ká jọ máa ṣe. Ẹ má jẹ́ ká wò wípé ṣebí àwa mélòó la tiẹ̀ wà ńbẹ̀. Rárá, kò rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n padà tí wọ́n wá ń wò ó. A dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwọn náà ráàánú gbà. Ẹ jẹ́ kí n pe ìyá mi aya Oyèdélé kí wọ́n kí àwọn aráalé. Ẹ káwọn aráalé mà. Mo kí gbogbo ènìyàn, ẹ kú ìsinmi èní o. Lágbára Ọlọ́run, ìsinmi ayọ̀ ló máa jẹ́ fún wa lójoojúmọ́ lọ́sọ̀ọ̀sẹ̀ tá a bá ń darapọ̀ mọ́ra wa báyìí. Ẹ káàbọ̀ sí ètò tòní. Lágbára Ọlọ́run, ohun tá ó sọ lénìí, Ọlọ́run á gbàkóso. Ọkàn tá a máa gbàlà lénìí, àti ilé tá a máa wòsàn lénìí, àti ọmọ tá a máa gbàlà lénìí lórúkọ Jésù. Ìgbàlà á wọlé tọ̀ wọ́n wá. Ẹ káàbọ̀ sórí ètò. Àlàáfíà la wà. Yàbàrá síbì kan lénìí tí mo rí wípé kíní yìí ń rúgbó ní community wa. Lóòótọ́, the theme mostly for this program, it's always talking about the power your mindset with the power of plus and minus. Nítorí pé n téèyàn ó jẹ́ láyé, inú ọkàn ẹ̀ ni ó ti jẹ. Bí ayé yẹn ó bá bàjẹ́ tí ò bá kọ́kọ́ plus ẹ̀, bó bá minus ẹ̀ pé ayé mi ò ní bàjẹ́, ayé onítọ̀hún ò dẹ̀ ní bàjẹ́.
nǹkan kan wá ń ṣẹlẹ̀ mà, love across the continent, ìfẹ́ káàkiri gbogbo àgbáńlá ayé. Ìwọ ni lọ sí Asians o, ìwọ ni lọ sí British o, ìwọ ni lọ sí Black America o, ìwọ ni lọ sí Asian America o, North America, lọ sí South Africa, lọ sí West and East and all that. Mo ṣàkíyèsí pé we need to unveil the trains of the matrimony in Africa Europe migration saga. Báwọn èèyàn bá ti kúrò ní Africa, báwọn èèyàn bá ti ìlú kan bọ́ sí ìlú kan tán náà wọ́n ti lọ fẹ́kọ, tán ti lọ fẹ́yàwó, nǹkan kankan máa ń padà ṣẹlẹ̀ tó sì ó jẹ́ n tó bani lẹ́rù lọ́pọ̀lọpọ̀. Mi ò mọ̀ bóyá èmi kẹ̀ ni mo gọ̀ tí ọ̀rọ̀ ò yé. Ṣé mọ̀ pé ẹ̀yin lẹ bí wa, ọ̀rọ̀ tún lè yé yín ju irú àwa púrùtù yìí lọ. Ohun tó sì ṣẹlẹ̀ ni mo fẹ́ fi hàn. Mo fẹ́ fi kọ́kọ́ fi fọ́nrán kan hàn àwọn èèyàn wa kẹ́ ẹ lè mọ ibi tí a ó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Ọlọ́run ò ní jẹ́ kójú ó tì wá. So ọkọ àti ìyàwó ẹjọ́ plan lẹ́kọ̀ọ́ pé owó student tí ẹ fi sanwó iléèwé ìyàwó ni student, ọkọ ni dependent, pé tí a bá débi ìyàwó máa ṣe 20 hours, ọkọ dẹ̀ máa ṣiṣẹ́ full time, ẹ̀ẹ́dẹ̀jọ́ máa pín owó san gbogbo ibi tẹ́ ti yá owó, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ ẹ máa sanwó yẹn díẹ̀díẹ̀. Ẹ wá débi ìyàwó wá yarí kalẹ̀ títí kan owó tó máa fi lọ ṣe irun, tó bá fẹ́ ra nǹkan £50, ọkọ yìí náà ni ṣe fẹ́ pa á ni, ṣe fẹ́ gbọ́bẹ̀ sí lọ́rùn kẹ́ ṣe léṣe kẹ́ yán kí ẹ̀ pátápátá being stressed, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ tó dẹ̀ dey cause physical health. Look out for in children and adults. Today's story. So ọ̀nkú yìí ló pè mí tó ń sun ẹkún lórí fóònù pé ìyàwó àwọn lọ fẹjọ́ sun àwọn ilé ńlá pé àwọn ò gbé papọ̀ mọ́, àwọn ò sí together mọ́, kan deport àwọn to the point pé ilé ńlá ti kọ ìwé sí ẹ̀gbọ́n pé ọjọ́ báyìí o láti fi ìlú lẹ̀ kó tó di ọjọ́ báyìí, otherwise à ń bọ̀ wá gbé ẹni. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣáàtì gbàgbé pé ilé ayé yìí àfọwọ́bà fi ilẹ̀ ni. Ọ̀nkú yìí sọ fún mi pé ìgbéyàwó over 15 years, àwọn ò tí ì lo ọdún kan ní UK ló ti gbogbo ẹ ti dàrú yìí. Wọ́n ṣàlàyé àwọn nǹkan kan, yes, pé student visa, ìyàwó ló ní kíni main applicant, àwọn ní student, àwọn dẹ̀ bá dependent wọlé. Àwọn ti jọ sọ pé ìyàwó máa ṣe 20 hours, àwọn máa ṣiṣẹ́ full time of course, and àwọn jọ máa san ibi táwọn ti yáwó gbogbo pé àwọn ta lé, wọ́n ta mọ́tò, wọ́n ta ilé iṣẹ́, gbogbo nǹkan tó ní lọ́tà kan tó wá. But gbogbo bí tó bá ti yá loan tó fi ṣe nǹkan tó máa ṣe, wọ́n á máa dáwó padà, ọkọ á dẹ̀ máa support ìyàwó. Wọ́n dẹ̀ débí ìyàwó nírọ̀ o, èmi ò ṣiṣẹ́ o, tó bá ti lè ṣe bí ọkọ màá dá ẹ padà sékòó ni, màá ṣe kinní kan. Ọkọ yẹn ní káwọn, of course mi ìgbọ́ side tìyàwó, mi ń ṣe mediator in this case. Èmi máa ń mú àwọn stories yìí wá kẹ́ lè fi understand, kẹ́ lè fi ṣàtúnṣe, kẹ́ lè fi plan. Ìwọ tí wà tíyàwó ẹ bá ń bọ̀, ẹ ní plan. Tó bá jẹ́ pé máa kọ sílẹ̀, máa ṣèwé pé okay o, 10k lówó student ẹ fees ẹ o, 5k tá san yìí, bóyá ẹ̀gbọ́n ẹ̀ ló yá wa, àbúrò ẹ̀ ló yá, ọ̀rẹ́ ẹ̀ ló yá wa, tẹ́mi bá dé tí bá ti ríṣẹ́ máa san iye báyìí, ìwọ náà máa san iye báyìí, ìwọ náà try láti ṣiṣẹ́. Ẹ ní proper solid arrangement and agreement, kó má bàa di pé tẹ́ bá dé bí báyìí ẹ wájọ máa jà lójoojúmọ́, ẹ máa tàpó síra yín, ẹ máa pọlọ́pàá fúnra yín, to the point pé ìyàwó yìí pọlọ́pàá fọ́ kọ́kọ́ ní pé àwọn kọ̀ wà tiẹ̀ shocked ní pé ìyàwó mi ti change gan o, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Nítorí pé a wá sí lóyìnbó tá mọ̀ pé ìlú obìnrin ní ọ̀dẹ ní ká máa tẹ ojú ọkùnrin mọ́lẹ̀ gàjùgàjù. Máa yìí ni bàbá àwọn ọmọ ẹni tí mo sọ, wọ́n bímọ 4, wọ́n ká ọmọ wọn lẹ̀ lẹ́kọ̀ọ́ pẹ̀lú grandma, ìyá bàbá ló ń tọ́jú àwọn ọmọ yìí. Owó tó bá fi ránṣẹ́, àbúrò ìyàwó ló ń send owó tó máa fún grandma, ìyá tún yọ ń bẹ̀, ìyàwó máa ti sọ pé má kó gbogbo ẹ̀ fún ìyá ọkọ mi. Kí ni gbogbo jágbàjàgbà yẹn? Of course, like I said, mi ò gbọ́ story ẹnì kejì, mi ń ṣe counselor, but my own is mental health mine is shaking. Ìwọ obìnrin, èèyàn kan ló máa ṣèwé fún ẹ. Kí ló ṣẹlẹ̀? Kí ló gbé tó ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Nítorí pé o dẹ̀ mọ́kùnrin wọlé wá ń tẹ ojú ẹ̀ ṣàbàṣàbà jágujágu. This will be the 3rd person tó ń pè mí. Bẹ́ẹ̀ ni, àwọn ọkùnrin ò kọ̀ kí n fún mi consent láti sọ̀rọ̀, but máa yí ni pé yes, you can go ahead. Ẹ blackmail wọn, ẹ ń blackmail wọn, ẹ ń ṣe lé, ẹ ń ṣe tún. Ṣé ẹ ti ṣe worst yín sẹ́ ti kọ̀wé home office?
wọ́n dẹ̀ ti kọ̀wé sí bros pé kí bros gbéra. Well, aláti ṣe broda náà máa ti ṣe ààrẹ torí pé mo ti ṣàlàyé fún wọn nǹkan tó máa ṣe wọn, you know, mo ti sọ bó ṣe máa rìnrìn wọn fún àwọn èèyàn náà dẹ̀ ti fún wọn advice. But ti tèmi ni pé ìwọ ìyàwó tó bá jẹ́ student tó bá wá síbi ṣe 20 hours má ṣe ọkọ ẹ léṣe. Iṣẹ́ ìlú yóò easy kò easy really èèyàn, you know, put away towards the family náà. Kò ń ṣe pé kí wo obìnrin torí pé 20 hours péré ló ń ṣe kó máa ṣiṣẹ́ kó máa kówó tiẹ̀ sápò kó wá máa expect pé o fẹ́ gbé gbogbo ilé ayé yìí sí ọkọ ẹ lọ́rùn. Ó máa fi ọrùn ẹ máa wọnú ilé ni ó máa pa pátápátá nítorí iṣẹ́ ìlú yìí sẹ̀ ó difficult ju ti pé à ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ lọ nínú òtútù nínú yìnyín nínú ká máa lọ ká máa bọ̀. Ẹ̀yin obìnrin ẹ jọ̀ọ́ ẹ ṣàánú àwọn ọkọ yín. Ìgbéyàwó 15 years under 1 year nsìn ó ti wọ mí nítorí wá sílùú òyìnbó. Má yín bí mi ni pé wọ́n láwọn kàn kábàámọ̀ pé ká láwọn ti mọ̀ ǹjẹ́ àwọn wá ṣẹ̀ṣẹ̀ gbé mo lẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ gbé ẹ wà positive nǹkan tó bá máa dá ńgbà mí níbẹ̀rẹ̀ ó máa rí kọlọ́fín ẹ̀kọ́ wà positive kẹ́ take it easy, you know. Ẹ̀yin obìnrin ẹ jọ̀ọ́ torí gbà tó jẹ́ pé tọkùnrin mo gbé wá mo ṣàlàyé so nísìn tóbìnrin ni ẹ má pa ọkọ yín ẹ má ṣe wọ́n léṣe. Tó bá lè ṣe 20 hours tó bá ti ríṣẹ́ ṣe kó support ọkọ ẹ bẹ́ẹ̀ ni, you know, ọ̀tún wẹ òsì òsì wẹ ọ̀tún lọ́wọ́ fi mọ́. Ẹ jẹ́ ká jọ help ara wa ìlú yóò easy kò wá. So ọkọ àti ìyàwó ẹjọ́ plan lẹ́kọ̀ọ́ pé owó students tí ẹ fi sanwó léèwé ìyàwó ni student ọkọ ni dependent pé tẹ́ bá débi ìyàwó máa ṣe 20 hours ọkọ dẹ̀ máa ṣiṣẹ́ full time ẹ̀ẹ́dẹ̀jọ máa pín owó san gbogbo ibi tẹ́ ti yá owó gbogbo. ẹ ṣé mo dúpẹ́ mọ̀. Ẹ má bínú tí mo tiẹ̀ sì sọ Ọlọ́run ló ṣe tí mi ti sọ̀rọ̀ jìnnà. Tí mo gbé wá tá a gbé wá lónìí ni wípé a rí wípé ọ̀rọ̀ ètò ìgbéyàwó lórí ètò ìgbéyàwó ó ti ń dorí kọlẹ̀. Àwọn tán wá fẹ́yàwó ní abroad tán mú yàn wá láti ilé bóyá ọmọkọ wá àbómọya wá. Dr. Aliu ṣé mo lè pè yín padà sà? All right. So ètò ìgbéyàwó ó ti bẹ̀rẹ̀ sí ní problem. Kì dẹ̀ ń ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ ní problem. Mo jẹ́ ẹni tó lè fi àpẹẹrẹ méjì mẹ́ta hàn. Ìkan ni mo play fún wa yìí. Tí ẹ bá lórí ọ̀fẹ́ láti tako tí mo bá sọ tàbí tẹ́ ẹ fẹ́ tako torí mo fẹ́ràn àwọn obìnrin máa ń gbèjà obìnrin lọ́pọ̀lọpọ̀ tó bá ti dérú ibí yìí. Egun wọn máa ń le kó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 . Bó ti wà ní líìgì bẹ́ẹ̀ náà ló wà ní gbàǹjà. Báwọn ọkùnrin kan ṣe yàyàkuyà bẹ́ẹ̀ làwọn obìnrin kan yàyàkuyà ṣùgbọ́n tóbìnrin fẹ́ẹ̀ pọ̀ jù nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ jẹ́ kí n mú àpẹẹrẹ kan jáde. Kí ló dé tó jẹ́ wípé àwa Áfríkà tá a bá ti kúrò ní ìlú wa a máa ń gbé igbá ìranù dání. À á gbàgbé n tá a jẹ́, à á gbàgbé culture wa, à á bẹ̀rẹ̀ sí ṣe yánmọyànmọ. Kí ló fà á? Ẹ̀yin ẹ gbọ́ nǹkan tí ọmọkùnrin sọ. Mo dẹ̀ jẹ́ ẹni tí ó witness sí. Àwọn India wọ́n di nǹkan tí wọ́n mú pọnpọnpọn ni. Ìyá wa ẹ listen sí fídíò kan kí n tó pè yín. Nigerian women, East African women, women from Ghana, they have no cultural identity. And I'm going to explain to you what I mean. You see, I work in an industry which is information technology. In information technology, there is one country that really, really stands out when you talk about information technology, and it's India. Indians, for some weird reason, I don't know how they got into that thing in the cultural context. Everybody maybe went in for IT. The whole country made a powerful reference to IT, just like China made a huge push into industrialization that deals with tools. The idea of having the tools to make a car or make a shoe, heavy industrialization that they can use to serve the world. India went into this heavy thing about information technology. In my 12 years of working in information technology, everywhere I go, it's loaded with Indians. If the information technology, for example, if a place has maybe
20,000 workers. I'm talking about a huge place in which maybe 10,000 of their workers are engineers, software engineers, computer engineers, so on and so forth. I can assure you that of the 10,000, 9,500 will be Indians. So what has been my exposure there? Indian women. They're the one they're 4 feet, some of them little 4 feet, you know, things, small things that are making dream money. They came direct from their village into the system and they're making 180,000, 190,000, 200,000 dream money. But there's a strange thing I notice about them. As they come to work, they're wearing their native wear, that thing that they tie and hang on their neck with that dot here. Another strange thing I've noticed about them is you will never ever, for all my years, I stayed in the United States, I was born here. In all my years of staying here, you'll never hear the Indian women dragging their men to the American court system for divorce. It is our women that use the American court system to destroy our men. They bring the court in to help them destroy the men. You will never hear Indian women doing that thing. You will never hear women from China taking Chinese men into the American court system to destroy them with divorce. You will never hear women from Korea dragging their men in huge numbers into the American court system to destroy them. But when it comes to African women, East Africa, Nigeria, Ghana, when it comes to African women, they just drag their men into the court system. One of the things that I've noticed in this system or in this problem is poverty. Bring these Indian women, they're making 150,000, 180,000. They don't drag their men into court. Plus, sometimes, like in most places, all the places I've ever worked in information technology, they'll have one car. Not that I'm supporting that behavior, but there's something strange on why I see them. They have one car. They wait for their husbands. Even if their husbands are working 2 hours overtime, over their time, they'll wait. Some of them pregnant, waiting for their husbands. When it's finished, they go into the same car with their husband and drive home. I watch Indian women and women from so many other places. They're not crazy about the Louis Vuitton, Gucci, all the designers wears. They're not even interested. Indian women, I meet them. They've been here 15 years, 20 years. They still keep their accent. They still speak as if they're living in India. But when I meet our women, and our women, all that they have to do is just get to a level of where they're making 50,000, 60,000, 70,000 or 80,000 a year. I'm talking about small money. Small money. Immediately the marriage is in danger. And they change. They start bleaching. And they start talking, sure, yeah, sure, yeah, sure. Yeah, I went, oh my God, I went to New York. And I'm like, even I who was born here, I don't speak like that. I look at others like the Chinese. They can't speak English very well. You know, and their women may be driving very expensive cars that belong to their husbands. And I look at the Indian women who don't speak English very well, and they're not interested in changing their accent or their undertone. And they wear their native dress, that thing, and everything to work. I look at Korean women. I look at other women. They have this sense of cultural identity. African women do not have a sense of cultural identity whatsoever. Little money, and the marriage is over. One thing I've discovered, a common trend, once the women make, they go, nurse, 80,000 is all they need to make. And suddenly your marriage is in danger. They want to call the shots. They want to be the ones that control everything. And if you don't like it like that, they'll bring in the American courts to destroy your life, destroy everything around you. They will insult you. And I'm like, 80,000 is all that it takes for someone to change. Or 70,000, because most of them, even the 80,000 is overtime. They've worked themselves Sunday, Saturday, Saturday night, Sunday nights. They've worked themselves to death. That money that they make as overtime is what is now changing into something that they will destroy everything around them. You know, the part that I see also is that a lot of, and I remember whenever I make my videos, I refer to bitch-ass men. Bitch-ass men. It has come to a point where we really can't define marriages in the African context anymore in the United States, because the man is changing diapers, he's washing the plates, he's sweeping the floor, he's cooking. Most men now have to cook to keep their marriages intact. He's picking the kids and dropping them. Like in what, like I've seen the experiences. I don't need to go far. I don't want to go too, you know, but the woman is shouting at them, where's the child's belt? Where's the child's socks? Where's the child's everything? And the women go around telling everybody, we are partners. There's nothing like head of the household. We are partners. Okay. So the men are doing everything in the women's role and also doing everything in their role. And they also keep their jobs. And that is supposed to be the perfect. If you don't do like that, they'll call American court on you.
This partner thing, I've seen people try it and it leads to disaster. Like he says, okay, so since I'm the one doing the laundry and washing the plates and cooking the food, can you help me change that bulb? No, that's a man's job. Okay, can you help me change the engine oil in the car? No, that's a man's job. Okay, can you help me paint the other? No, it's a man's job. The women are quick to tell you what's a man's job, but you must do your job and do their job now, and do their job and keep your job also in the society, and come back and still, even there's no respect, you are supposed to be submissive or the marriage ends on your head. And when you look into it, she started making $80,000. And I compare that with the Indian women who make 150,000, 160. fídíò méjì ni mo gbé jáde. Kí ló dé tí ẹ̀yin obìnrin tán bá ti mú yín kúrò ní Áfríkà tẹ máa ń sọra yín di King Kong mọ́kùnrin lọ́wọ́? Ọlọ́run God. Ó dáa, um èmi náà bá yín rẹ́rìn-ín nígbà yẹn o. bẹ́ẹ̀ ṣe béèrè question ẹ ló pa mí lẹ́rìn, ẹ ní pé kílódé tá a sọra wa di king kan. Bẹ́ẹ̀ ni. Nítorí pé ẹ gbà wá láàyè láti jẹ́ ohun tá a fẹ́ jẹ́ nílé. A wá ríbi tí a ti lè yọ̀. Ẹ mọ̀ pé téèyàn bá débì kan, ọmọ tẹ́ bá filẹ̀ tẹ́ bá jẹ́ kó yọ̀, tí ẹ bá sọ wípé ó ní limit of ayọ̀ ẹ o, ayọ̀ jù ló máa yọ̀, torí ó believe pé ẹ fóun ní chance láti yọ̀. Exactly. But ṣe rí nǹkan tó fa most of these things ni pé àwọn ọkùnrin wa àti ìlú tó ní kálukú wa ti wá, òun ló fà á. Nítorí a fún obìnrin ní àyè to be who they have to be. Màá fi àpẹẹrẹ sílẹ̀. Mo máa buttress lẹ́ẹ̀kọ̀ọ̀kan mọ́ o. Ok, má fi. Wọn ò fi obìnrin láàyè ní Áfríkà láti jẹ́ nǹkan tó yẹ kán jẹ́. Kí ló yẹ kán jẹ́ mọ̀? Ṣe rí, kò kí ń ṣe gbogbo wa ni a ní láti jẹ́ housewife. Kò kí ń ṣe gbogbo wa ni a ní láti wà ní under our husbands. Ṣé yé yín? Ńbo ló wá yẹ kán wà? Ṣé Kírísítẹ́nì ni àbí Mùsùlùmí? Ṣé rí, mi ò sọ̀rọ̀ nípa Kìrìsìtẹ́nì nísìnyí, mi dẹ̀ sọ̀rọ̀ nípa Mùsùlùmí, mò ń sọ̀rọ̀ nípa orí tí gbogbo wa gbé wáyé. Ok. Ṣé rí, ẹ jẹ́ ká ẹni ká ṣí aṣọ lójú ẹ̀ ni, ẹ jẹ́ ká ṣí aṣọ yẹn láti ibi ìpẹ̀lẹ̀. Ṣé rí, obìnrin míì wà, ọkọ ẹ̀ la dé orí ẹ̀, ṣùgbọ́n gbogbo nǹkan tọkùnrin yẹn máa dà lọ́jọ́ ayé ẹ̀, ọwọ́ obìnrin yẹn ló wà. Ṣé wá rí, ní ìlú wa níbi tí gbogbo wa ti wá síbí, tọkùnrin yẹn bá ti lè lọ, àbí tóbìnrin yẹn ti bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan yẹn nínú ẹbí ọkọ ni o, ní àwọn ará àdúgbò ni o, ní àwọn àdúgbò ni o, wọn á ní ó ti fún ọkùnrin yẹn ní ẹ̀fọ́ jẹ. So wọn á bẹ̀rẹ̀ sí ní gba ìrìn àjò ayé obìnrin yẹn, wọn á bàjẹ́. So ó ti jẹ́ kí most of àwa obìnrin wa ká má lè dá nǹkan ṣe fún ara wa. Ṣó yé yín? Ká má lè dá nǹkan yẹn ṣe fún ara wa. A máa ń bẹ̀rù bákan. Ìyẹn àkọ́kọ́. 2, nínú ìjọ Ọlọ́run, mo máa mú gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọnú spiritual aspect nísìnyí. Nínú ìjọ Ọlọ́run, wọ́n jẹ́ kó yé àwọn obìnrin wípé o ò lè sọ̀rọ̀ nínú ìjọ. Tí wọ́n bá ń wàásù, wọ́n ẹ̀jẹ̀ ń change ẹ̀, kò ì pẹ́. Tí wọ́n bá ń wàásù, o ní láti kọ́kọ́ listen, wàá ṣẹ̀ṣẹ̀ wá lọlé lọ béèrè lọ́wọ́ ọkọ ẹ. Ṣùgbọ́n nígbà tó yá díẹ̀díẹ̀, àwọn obìnrin wọ́n fi àwọn obìnrin ṣe ministers, workers. Obìnrin tó bá di minister, ó ṣiṣẹ́ gidi kó tó débẹ̀.
so ṣe ní gbogbo àwọn nǹkan yẹn àwọn mùsùlùmí àwọn yẹn tiẹ̀ bà gbogbo ẹ̀ jẹ́ ni gbogbo ìwà tó ń ṣe ní pé ó ní láti jẹ́lẹ̀hà kò gbọdọ̀ ríta ẹni tó dẹ̀ máa gbógo ẹbí yẹn ga ẹ ti tì mọ́nú ibì kan ó ní láti daṣọ borí ni ó ní láti wọ gbogbo ẹ̀ kó dàbí eégún ẹ ti tì mọ́bẹ̀ tí irú yẹn bá ráyè jáde tó wá débi tí wọ́n sọ fún wípé ó lè fò tó dẹ̀ jẹ́ pé nínú dream tó ti ní láyé ẹ̀ náà ni pé ó lè fò ṣe mọ̀ pé gbogbo àsìkò tí ọkùnrin yẹn fi tì mọ́bì kan yẹn ó máa kọ́kọ́ fẹ́ gba gbogbo nǹkan yẹn lọ́wọ́ ọkùnrin yẹn á fẹ́ fi yé i pé so o mọ̀ọ́mọ̀ o ti rí mi tán wá tì mí mọ́bì kan kì í má bàa fòfò tí ó jẹ́ kí n fò but nínú gbogbo nǹkan yìí náà ló jẹ́ ká máa rò ó ká máa ní at the back of our mind pé ọlọ́run tó mú ẹ mọ ọkùnrin yẹn ó ṣáà ní nǹkan kan tó fi so yín pọ̀ tí ẹ fi jọ jẹ́ ọkọ sáya tó dẹ̀ tún ní nǹkan kan tó fún mú yín máa bímọ torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tọ́kọ ẹ̀ tiẹ̀ fún láyè tó ń wà níbòmíì tó ń ṣe ìlú wa tí wọn ò rọ́mọ bí tó yẹ pé ẹlòmíì ìgbà tó sú ọkọ ó lọ rajá fún ìyàwó ẹ̀ kó máa fi ṣọmọ ní wọ́n ti fọnú ṣe gbogbo ẹ̀ ṣùgbọ́n kò kí n ṣe pé a fi yan àwọn èèyàn ṣe understand me I'm just trying to let us understand pé tá bá ti fún obìnrin ní ayọ̀ pé ó yá ayọ̀ sí mi lọ́rùn ó yẹ kí àwọn obìnrin náà lè ní limit of bá ṣe máa yọ̀ ó yẹ ká lè ní limit of bá ṣe máa yọ̀ then kò kí n ṣe obìnrin nìkan ni ó máa ń ṣe kinní yẹn mi ò dẹ̀ lè ní obìnrin ló pọ̀ jù half of àwọn obìnrin míì ọkùnrin ló sún wọn débẹ̀ o ọkùnrin fúnra rẹ̀ ní ìwà ọkùnrin míì ló sún obìnrin máa hùwà tó ń hù so kò kí n ṣe gbogbo incident tí obìnrin tó bá ní obìnrin ló ṣe ló máa ń jẹ́ pé ó kàn dìde bí àtòrò náwó ìmí ò tiẹ̀ pa kò make owó tó ọkọ ẹ̀ ṣùgbọ́n wàhálà ọkùnrin yẹn gbogbo nǹkan tí ọkùnrin yẹn ń ṣe fún òun ló fi ṣe nǹkan tó ṣe then ẹ ṣe mà ọgbọ́n okay mo ní ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ní India Asians tí mo ti bá pàdé they drive good big cars mi ìmọ̀dọ̀ ti yín Amẹ́ríkà ní West Coast lọ́dọ̀ tèmi bíbáyìí tán bá dé sílùú yìí aṣọ wọn ẹ máa fọkànbalẹ̀ gbọ́rọ̀ mi o ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá nulé mi ò sọ pé kẹ́ ẹ má bú mi o ìwọṣọ wọn àti kinní róńdó tó wà níbí yẹn àti aṣọ wọn yẹn wọn ò fi ṣeré o tí wọ́n bá ti ṣe tán tó bá lóyún ó yìí máa lọ gbé ọkọ ẹ̀ mi ò bá wọn wọnú ilé wọn ṣùgbọ́n àwọn tó wà lọ́ọ̀kan mi bíi ní adjacent mi níbí báyìí ní India tí mo tó wà lẹ́gbẹ̀ẹ́ mi bíi àwọn tó wà ní ẹ̀gbẹ́ mi bíi Asians ni wọ́n. Now kí ló fà á tó fi jẹ́ pé India ò fi culture tiẹ̀ sílẹ̀ tó fi jẹ́ pé African women ni ìyàwó tó bá ti di pé ó ń powó ó ń pa bíi 80,000-60,000 burú jákujẹ owó jákàjàkà kan nìgbéraga máa ń dé ìbéèrè mi nìyẹn o. màá bẹ̀rẹ̀ látòrí ibi tí lẹ́nu ẹ̀dẹ̀ mọ rísì tí mo fi sọ̀rọ̀ lẹ́nu lọ́lọ́ yìí ọmọ Ghanaian kan mo máa lọ bá wọn worship ní church wọn tán bá pè mí fún ministration ọmọ yẹn ìyá
ọmọbìnrin nìyá yẹn ní, ọmọ ìkọ́ńbẹ̀ tó ti dàgbà, ọmọ yẹn ní ìsìn kò mẹ́ni tó fún lóyún. ọkùnrin yẹn nígbà tá à ń bá obìnrin yẹn sọ pé no, róò ọmọbìnrin méjì ló ní, róò ọkùnrin ó ṣe pàtàkì fọ́mọ, torí kò sí róò bàbá, spirit being yẹn, spiritual aspect of it. a mọ̀ pé kì í ṣe gbogbo bàbá ló ní kiri yẹn, ó sì máa ní ìhàlẹ̀ ìbẹ̀rù fún òbí ju ìyá lọ. ẹ̀yin ìyá kan ń pariwo ní gbẹgbẹgbẹgbẹ, I tell you to stay down there again. ìyẹn gbọ́ bí ọkùnrin ṣe ń tìtì ọmọ bọ́n ṣe kọ́ ọmọ kọ́ nìyẹn. ọkùnrin lè ṣe báyìí, ẹ̀ẹ̀kan action ọkùnrin ló máa ń dẹ́rù bọ ọmọ jù. but ẹ̀yin bọ̀ nítorí owó tẹ́ ẹ máa ń gbà, owó bàbá tẹ́ ẹ máa ń gbà ń bí, owó child care tẹ́ ẹ máa ń gbà ń bí, ẹ wá prefer kẹ́ ẹ ràgàbo àwọn ọmọ wọ̀nyẹn, wọ́n á wá gbẹ̀kọ́ burúkú. ẹni tí mò ń sọ ní ìsìn ọmọ ẹ ti yàyàkuyà mọ́ lọ́wọ́. recently client mi kan mọ̀, ó ṣẹ̀ṣẹ̀ kúò ní ọgbà ẹ̀wọ̀n ni, ìyàwó ẹ̀ ló rán lẹ́wọ̀n, ó dẹ̀ mú kúò nílé ni. nígbà tó débí, ó ti ra lé kó tó débí, ilé yẹn báyìí ọmọkùnrin yẹn ò gbọdọ̀ wọbẹ̀ mọ́. question tí mò ń béèrè lọ́wọ́ yín nìyẹn pé kí ló ṣe ẹ̀yin obìnrin Áfíríkà? ṣé bẹ́ẹ̀ yín ṣe ti yín nìyẹn torí pé ẹ̀ ń dọ́gbọ́n bò wọ́n sí? ṣé bẹ́ẹ̀ yín ṣe ti yín nìyẹn? bàbá rò pọ̀ rẹ mi ò ṣe tèmi bẹ́ẹ̀, ṣùgbọ́n mo sọ fún yín pé mo ti sọ pé ayọ̀ ó máa ń jẹ́ kí ẹlòmíì yọ ayọ̀ jù ní meat of ayọ̀. ṣó wá yẹ kó máa lọ bẹ́ẹ̀ mọ́? ní ẹ̀ kò jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ṣe aláwọn ń jà yẹn, bàbá rò pọ̀ rẹ kò kí ń ṣe ọkọ ló fẹ́, kò kí ń ṣe ọkọ ló máa ń fẹ́ wọn, ló máa ń fẹ́ ìyàwó nílùú wọn. ta ló ń fẹ́ wọn? ìyàwó ló máa ń fẹ́ ọkọ ní Indian, torí mo ní àwọn ọ̀rẹ́ tó pọ̀, mo dẹ̀ náṣọ wọn, bí mo máa wọ aṣọ India mi níjọ́ kan, máa wọ jókòó, torí àjọ máa ń wọṣọ, máa ń raṣọ wọn. so but nínú ẹ̀ náà ni pé bọ́kọ bó ṣe jẹ́ pé àwọn ló fẹ́ ọkùnrin yẹn, wọn disrespect ọkọ wọn, wọn fún respect tó yẹ, so wọn fún. ṣé wàá rí ti àwa obìnrin tí owó jọ lójú, máa yẹn náà ti sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan, ó ní pé poverty, ẹ máa imagine ọmọ ìyá aláta tí kò ní owó, tó rówó much tẹ́lẹ̀, tó wá dẹni tó ń control ẹni tí ìyá ò, ilé tó ń gbé bóyá ilé kan bákan ṣá, but tó bàbá bàbá rò pọ̀ rẹ ṣe rí culture wa. obìnrin lẹ́yìn ètò wọn á come after me, mi ò support wípé ọkùnrin tó ya olórí burúkú má ṣàǹfààní, tí ò wà responsible, tó jẹ́ wípé kó o débí, tó bá ti dé kó o dẹ̀ ṣe kí ni, ebi mo máa ń so oúnjẹ ńlẹ̀, káwọn ọmọ tó jí, kí mọ́mì tó jí, màá ti lọ, màá ti ṣe nǹkan kan, màá ṣe tíì láàárọ̀ kùtù, mọ́mì ò ní tìjí, màá lọ gbé tíì fún wọn. kò yẹ yín? kì í ṣe tàwọn ọkùnrin tó jẹ́ pé wàá dé, wàá wá gbé kẹsẹ̀ lé orí tẹni tẹ́tẹ́, wàá máa wo TV, ìyàwó ẹ̀ dẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé láti ibi iṣẹ́, wàá máa sọ pé àjọ ṣé mi ò bí mi kò tí ò wá ní ìmọ̀lára. mi ì sọrí tàwọn ọkùnrin gẹ́rẹ́gẹ́rẹ́ wọ̀nyẹn o, kì í ṣe àwọn gẹ́rẹ́gẹ́rẹ́ ẹranko, mi ì sọ ti yẹn. ṣọ̀rọ̀ mi yẹ yín nísìn? so what are we talking about? pé kẹ́ ẹ sọ pé culture, mo disagree pẹ̀lú. bàbá rò pọ̀ rẹ mi ò dábì tí ìdákọ̀ culture, ṣe rí culture wa. bàbá rò pọ̀ rẹ, we have a lot of problem. African as a whole, we have a lot of problem because
àwọn èyìnbó mo fẹ́ pè wọ́n ní English wọ́n wá da ìrìn àjò ayé gbogbo African rú. Ó jẹ́ kí culture wa tó jẹ́ ká embrace ká máa fi dára wọ́n brainwash wa. So culture yẹn ọmọ tí ẹ bá rí tó ń ṣe òbí ẹ̀ really gbé jókòó ẹ̀yin òun mọ́mì náà dẹ̀ jókòó. inú mi dùn pé àwọn èèyàn wa ara tí mo fẹ́ jẹ́ kí program kó máa wà interactive kì í ṣe pé èmi tí mò ń sọ̀rọ̀ pé a gbọ́n ẹ wo nǹkan tí mọ́mì wa wọ́n ń respond sí yín ọ̀rọ̀ tí àwọn India tẹ̀sọ̀ lẹ́ẹ̀kan ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu Bẹ́ẹ̀ni, wọ́n ní wọ́n support ìyẹn mọ́mì wa Ṣadé Òkè wọ́n ní àwọn Indians yẹn ló máa ń san dowry bẹ́ẹ̀ni. tí n bá correct tí ó bá jẹ́ pé nǹkan tó ń mìn nìyẹn wọ́n wá tún sọ tẹ̀lé pé however the main family look for the wife for that male child ìyẹn bóyá àwọn India náà ń rìfà sí nǹkan Àwọn táwa India ní ni tẹ́lẹ̀ nìyẹn mọ́mì Ṣadé n tá à ń ṣe tẹ́lẹ̀ nìyẹn wọ́n ń bá wa fẹ́ ìyàwó ni ẹ dẹ̀ lọ wo ìyàwó tó bá àwa parents wa fẹ́ irú àwọn ọmọ tó àwa náà bí mo dẹ̀ mọ̀ pé irú product yẹn ni mọ́mì wa tá a jọ ń ṣe program yìí ẹ̀yin ẹ wo ibi táyé dé sí orí social media náà ti ń fẹ́ra wọn wọ́n ti ń rí ìwòwò ara wọn gan kán tó fẹ́ra bàbá wa Lawrence God bless you sir wọ́n ní despite that ma wọ́n refer sí yín wọ́n ní the woman should see the husband as the head of the house according to God's plan that is what India does no matter bó tiẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ torí mi ò ṣe research bóyá lóòótọ́ òun àwọn náà ni náà mo sanwó sọ orí wọn. àwọn ló máa ń sanwó orí àwọn ló ń ṣe wedding But àwọn ló despite máa the ṣe fact àwọn India ṣùgbọ́n yẹn síbẹ̀ wọ́n sì gbà fọ́kọ wọn náà. bẹ́ẹ̀ ni respect tó ń fún ọkọ wọn ẹ lè believe ọkọ wọn ó lè ọkùnrin míì inú wọn kò kí ń lè ṣe much bí ọkọ ṣùgbọ́n àwọn obìnrin wọn pẹ̀lú pé ó ń bẹ̀rù pé ìyàwó mi tó fẹ́ mi. Kò lè ṣe much bí ọkọ kí ni ìtumọ̀ ẹ̀. Ó ní ọ̀rẹ́ mi kan tẹ́ pé ọkọ ẹ̀ máa ń rò pé ìyàwó òun ló fẹ́ òun sògbà tó dé bí ó realize pé ibi àti pé gbà tó ń bá tèmi àti ẹ̀ close ó realize pé ọkùnrin ló ń fẹ́ àwa kò kí ń ṣe báwọn ṣe máa ń ṣe ṣóyé yín so ó máa ń fẹ́ wù àkọ ìyàwó ẹ̀ dẹ̀ máa ń jẹ́ kó understand pé orí òun ló jẹ́ no matter how the marriage was done ṣóyé yín pé orí òun ló jẹ́ and kò sí any of the people tẹ máa rí wọn tí ọkọ wọn tó máa wojú ọkọ wọn o pé bó tẹ̀ jẹ́ pé àwọn ló san dowry àwọn ló san everything wọn kí n wojú ọkọ wọn they respect mo sọ lẹ́ẹ̀kan pé with the gbogbo nǹkan tí ó jẹ́ pé obìnrin ló ń ṣe they still respect their husband as the head exactly what we are talking about wípé èyìnbó wá gba nǹkan tí àwa tó yẹ káwa máa fi ṣọ̀rọ̀ part of it ni pé tẹ bá rí láyé àtijọ́ wọn màmá wa bí màmá mi báyìí oko tó máa ní òun ló ní oko òun ló ń gbin nǹkan owó yẹn ń wọlé ọkọ ló kíbi tọkọ ẹ bá dúró sí báyìí ẹ máa rò pọkọ ẹ ló ní oko ẹ lè ní mọ̀ ṣùgbọ́n láyé ìsìn ẹ rí pé mo celebrate yín pé ẹ sọ tọrọ ńbẹ yẹn. Bẹ́ẹ̀ni láyé ìsìn ẹ rí pé mo celebrate yín. but láyé ìsìn kò sí bẹ́ẹ̀ mọ́ then àwọn ọkùnrin náà láyé ìsìn ọkùnrin míì tó yẹ kó wà kò ní gbèrè ẹ̀ síbẹ̀. Ṣé agree pẹ̀lú nǹkan tí bàbá wa Ọ̀nànúgà sọ yìí? Ṣé kíkà? Bẹ́ẹ̀ni sà. Wọ́n ní I don't agree with you ma. Our culture is the best but when they came down here they changed. Mi ní kọ́ agree with me. Mi dẹ̀ ní kọ́ má agree with me. But what I'm saying is we have the best culture. But are they doing the same culture that we have? No. Education has taken so much away.
àgàgà èyìnbó tá à ń sọ bíi ọ̀pẹ́rẹ̀ yìí ó ti gba gbogbo nǹkan tó yẹ kó yẹ ká fi ṣọlá ó ti gbà á lọ́wọ́ wa. ṣé ọmọ míì tó yẹ pé nàìjà ló wà o àtòun àti bàbá wọn ò lè sọ ẹ káàárọ̀ níbi kẹjẹrẹ ẹ káàárọ̀ either you shake hand you just stand ẹ káàárọ̀ good morning you going. láyé àtijọ́ ó ní láti dọ̀bálẹ̀ ó ní láti kúnlẹ̀ torí pé o fẹ́ gbàdúrà o fẹ́ kí màmá ẹ súre fún ẹ láàárọ̀ kùtùkùtù wá ti kúnlẹ̀ màmá mi ẹ káàárọ̀ mà ìyẹn màmá ti gbọ́wọ́lé ẹ lórí bàbá ti gbọ́wọ́lé ẹ lórí wàá ṣoríire ìwọ ọmọ mi bó ṣe ń lọ léèwé yìí ọgbọ́n tí o fẹ́ ọlọ́run á fi fún ẹ gbogbo ìmọ̀ tó nílò ọlọ́run á fi fún ẹ ẹ ò ní pàdá ẹni tó máa pẹ́ lọ́nà wọ́n á ti torí ìdọ̀bálẹ̀ yẹn gan ó máa ń wò bí mi lórí pé ọmọ òun ń ṣe tó máa ń jẹ́ kí àdúrà àárọ̀ àdúrà alẹ́ tí bàbá àtìyá ń gbà lórí ọmọ kó tètè kó ṣẹ but we are not doing it anymore so culture ni pé half half ní nàìjíríà sí náà half half ló ń ṣe o ní láti ṣe kínní ni mo dẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ọkùnrin míì ló fà á nígbà tó mú ìyàwó débí ó ti mú débí nìyẹn ìwọ gan kó tó mú ìyàwó wá ó ti mọ àwọn ibi tí ò gbọdọ̀ tẹ̀ sí kò kí ṣe pé kò ní mìtẹ̀ ni mo ń sọ o ó ti mọ àwọn ọ̀rẹ́ tí ò gbọdọ̀ tètè ní. bọ̀ mọ́mì wa àwa mọ̀ yẹn but what of obìnrin tó jẹ́ wípé ó ti jẹsẹ̀ ajá tó bá lọ síbi iṣẹ́ bá tó bá ti kọ́ rẹ̀ ogun dé kò sọ́gbọ́n tó lè ta kí làmọ̀ràn yín fún yẹn. òun ni mo ń sọ lọ́wọ́ pé ó jẹ́ kí ọkùnrin yẹn gan ti mọ ibi tóbìnrin yẹn máa tẹ̀ sí tó bá dẹ̀ ti dé má fi àwọn nǹkan tó lè mú lọ máa rojọ́ fún obìnrin míì níta máa ṣe fún tí ọkùnrin míì òun ló jẹ́ kí ìyàwó ẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa gba lẹ́kṣọ̀ burúkú ta torí tó bá dé àkáǹtì ẹ̀ kàkà kó jẹ́ kí woman ẹ̀ ní àkáǹtì á náà wọn máa dà pọ̀ ni a máa gbowó woman yẹn mọ́ títí ẹ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ bá rí níta tó look so much kept tó look beautiful tó ṣe gbá á dẹ̀ máa jẹ́ kó yẹ pé tó bá ti ń fine jù ọkùnrin máa toast ẹ̀ ta ọkùnrin máa wojú ẹ̀ pé wọ́n máa ń gba ìyàwó níyàwó ń bí ni jẹ́ kí ìyàwó ẹ̀ fine jẹ́ kó beauty. ṣé ẹ lè gbà kí ọkọ yín kó lọ sí ẹnìkan invite mi sí church kan invitation mo fẹ́ kẹ́ bá mi send ẹ̀ sí dáàdi wa ṣé ẹ lè gbà kọ́kọ́ yín lọ kó bá mi lọ sí church yìí. ẹnìkan ló invite mi lọ tó ní kí n máa bọ̀ ní chọ́ọ̀chì yẹn ẹ jọ ọmọ ṣé ẹ lè gbà kí ọkọ yín tẹ̀lé mi lọ. àtẹ̀yìn àtọkọ mi tí bá rẹ́sẹ̀ yín bẹ̀ máa gé dànù. mi ò lọ mọ́ o mi ò lọ mọ́ o. ó tọ̀ bẹ́ẹ̀ mo sọ fún yẹn torí màá sọ fún mọ́mì pé tí wọ́n bá jẹ́ kẹ́ lọ bẹ̀ yẹn. ẹ jọ ṣé kìí ṣe chọ́ọ̀chì nìyẹn ni. chọ́ọ̀chì ni. ó ṣe wá dogun. nǹkan tí mò ń sọ nípa culture wa nìyẹn ìyẹn sì kò kí ń ṣe lamẹ́ríkà nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ń ṣẹlẹ̀ nílé ọkùnrin tó dẹ̀ tírú yẹn ti ń ṣẹlẹ̀ níwájú ẹ̀ tó bá débí irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló máa fẹ́ ṣe obìnrin tó ti ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn nínú ibẹ̀ yẹn tí kò sí ìbáwí fún wọn tó bá débi she's going to be doing the same thing so culture wa tí àwọn people yìí gbà lọ́wọ́ wa
èyí tó wá fún wa táwọn bàbá wa kàkà kọ́ máa sọ fún wa pé ọmọ yìí ó kí báyìí kọ́ ló ṣe jẹ́ o báyìí ni ọmọ mi ò mọ nǹkan kan nípa kò mọ nǹkan kan nípa ìran ẹ̀ so kò sí bá ṣe lè ṣe bọ̀ tó bá wá débí ẹni tó yẹ pé 30,000 ẹ jẹ́ kí n fi eléyìí ṣe bíi ayọ̀ ẹni tó wà nílé tó ń gba 30,000 tó dẹ̀ yẹ pé ó mọ bó ṣe manage 30,000 yẹn nígbà tó ń gbà kò kí ń bínú iye tọkọ ẹ̀ bá fi kún wọn á manage ẹ̀ wọn á jẹun ó wá débí ó ń gba 300,000 ó ń gba 80,000 dollars ni mò ń sọ o àkọ́kọ́ jókòó jọ tó bá kọ́kọ́ gbà kọ́kọ́ ní tó bá ṣẹ sí owó wa ní 30,000 mo wá gba 800,000 $800,000 àbí mo gba $800 oye báyìí máa ló jẹ́ lówó wa Nàìjíríà kí ló ṣe mí tí mi lè ṣakọ kí ló ṣe mí tí mi lè wọ nǹkan tó wù mí ọkùnrin yẹn kẹdẹrẹ ó fẹ́ fún ní chance kó free kó má rò pé òun mo ń sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin gidi sí ni o mo ti kọ́kọ́ sọ nípa gbogbo àwọn rápátá tẹ́ sọ tẹ́lẹ̀ o àwọn ọkùnrin gidi mò ń sọ sí tó wá rò pé jẹ́ ń fún ní chance kó explore mo rí talent nínú ẹ̀ jẹ́ kí n jẹ́ kó lò ó so ó wá filẹ̀ ó kọ́kọ́ lọ ó ṣe nǹkan kan ọkùnrin yẹn bá wí bákan ó ṣàfẹ́fẹ́ bá wí ó rà níwọ̀n ní ṣe rí ẹ̀ mọ́ ẹ má bínú ọ̀dẹ̀ má bínú díẹ̀ ó tún wá ṣe nǹkan míì ọkùnrin yẹn wá bínú ó wá lọ sọ́dọ̀ ọ̀rẹ́ pé can you imagine kí ni mo ṣe é sì ṣe bí nǹkan tí mo ṣe lákọ̀ọ́kọ́ mo bẹ́ẹ̀ náà ó dẹ̀ gbọ́ ẹ tí wọ́n á bínú sílẹ̀ tó ẹ̀rọ ni you don't know what they are just she is just keeping you as a slave you have to do this and that ṣẹ́rí kò kí ń ṣe slave tó sọ fún yẹn ṣẹ́rí owó yẹn tó ti kọ́kọ́ ṣírò lákọ̀ọ́kọ́ ó ti da orí ẹ̀rù pé èmi mo mà ti ń gba owó tó Dangote mà nìyẹn tí bá ní kí ló ṣe mí tí mi lè kọ́ kíní kan kí n ra mọ́tò bá èmi ni mò ń gun Benz èmi ni mò ń gun ṣé mọ̀ owó ńgbà mí máa ń sọ ẹlòmíì di aṣọ ẹlòmíì dẹlu ẹni ẹlẹ́ni so ó máa bẹ̀rẹ̀ sí ní develop àwọn nǹkan but nínú nǹkan yẹn bí woman yẹn ṣe sọ lẹ́ẹ̀kan woman yẹn ní nǹkan tí ọmọ ti wà láàrin yín tọ́mọ bá ti wà láàrin ìwà àti ọkùnrin no matter whatever the man or nǹkan tó bá wù kó ti ṣe fún ẹ tó bá nífẹ̀ẹ́ àwọn ọmọ yẹn o máa ní láti calm down before you make a decision you cannot just make a decision anyhow because of who you are bóyá ọkùnrin yẹn ó ti ń gbowó tó pọ̀ tẹ́lẹ̀ bí àwọn adájọ́ lẹ́nu iṣẹ́ bó bá ṣe treat àwọn ọmọ yẹn be expecting the same treatment from the kids they are going to treat you the same way no matter who you are bó jẹ́ mọ́mì tó loving they are going to teach you wọ́n á treat ẹ that way ó dẹ̀ máa dùn ẹ́ kò dẹ̀ ní jẹ́gbà tó lè fight back ìgbà tó lè fight back ni àwọn ọmọ yẹn máa ṣe pọ̀ ẹ̀ fún ẹ so tí ọmọ bá ti wọ nǹkan láyé tí ẹ ti ń rí ìwòwò ara yín láyé you must not dijú láti ja irú ìjà bẹ́ẹ̀ yìí. Bẹ́ẹ̀ni
àgbà tá a bá délùú òyìnbó bóyá àwọn kan àbí nǹkan kankan tí wọ́n máa ń wò wípé ìyàwó yẹn á sọ pé àwọn aráalé wọn ló ń yọ ọkọ yẹn lẹ́nu but ìyá yẹn ò pajẹ ńgbà tó wà kékeré. Àwọn aráalé yẹn wọn ò rí pajẹ tán fi tọ́ dàgbà. Á wá bẹ̀rẹ̀ sí sọ̀sọ̀kúsọ. Ẹ listen sí nǹkan tí bàbá yìí sọ. Wọ́n á lè kúnlẹ̀ fún pásítọ̀, wọ́n á lè kúnlẹ̀ fún bíṣọ̀bù, wọ́n á lè dáwó sí chọ́ọ̀chì. Ṣùgbọ́n kán tọ́jú ìyá yẹn, kán bu omi rin gbòǹgbò tó gbé wọn wá àbí òbí wọn, á di wàhálà. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀ gbọ́. There is no hopeless life as a person, as a man who is quarreling with his own father and his own mother. You go to witch doctors when your things are not moving well and you think that they've bewitched you. I want to tell you today the biggest witchcraft is relationships that are not fixed between you and your parents. There's nothing wrong with you going back to your mother's house and clean up the graves of your own fathers. There's nothing wrong. I didn't say worship them. Clean them up. In my tribe, there's a proverb that says, never allow your son to marry a girl when you have not seen the grandfather's graves. The roots support the tree. The tree does not support the roots. If you water your roots, you will have fruits. That is the Bible. Honor your father and your mother. The only commandment that has an insurance policy. And your days will be many that the Lord will give you. Prayer does not substitute personal responsibility at a family level. I challenge this church to its roots. We cannot have members who are easily convinced that they must return 10% of their salaries as tithe and offerings, yet they are sending 200 rand to their own mothers and fathers. You are worse than pagans. Your responsibility to the church cannot be more than your responsibility to your own family. Because you want to bribe God and bribe angels so that you enter heaven. How can you say you love God whom you have never seen when you hate the parents who have brought you into existence? If your religion makes you look after it more than your own parents, the Bible calls you a non-believer, worse than a pagan. Go and read for yourself. True African spirit says, take your responsibility seriously. That is first bus stop before you run the church. This is the reason why I sometimes say, if we are not careful, we're going to develop a cult. What is a cult? A cult is that which takes human beings away from their families and creates an artificial family somewhere called Adventism. All of a sudden, your parents are demons. Those who don't believe in you in Adventism have become Satan. We're in early Adventism, we Adventists, we Adventists, we Adventists. Before you notice it, David Koresh came out of that ideology. Fascist, you keep on driving that agenda, you end up in the midst of nowhere, where you can no longer recognize your own family for the sake of the church. That cannot be African. Africans, we start at home. And what religion is it that will make you divorce your own parents? Water that tree. Whether your mother is a sangoma or mtakati or a witch doctor, water that tree. God is not a fool. This is the door through which you came into existence. The prayers of your parents are far much more important than the prayers of your pastors. When your parents wish you well, it will be well with you. When your mother goes mwah on you, go and try. Go and try. Make deals. You'll come back home with pockets that have holes. Why? Because when you don't secure your roots, you can never have fruits on the top side. Mute. If you don't secure the roots of the tree, you will never get the fruit of the tree. Àwọn obìnrin kan wọ́n ti sọ ọkọ wọn, wọ́n ti sọ́dọ̀ ta family wọn. Àwọn ọkùnrin nítorí pé wọ́n rí i pé ọwọ́ obìnrin yẹn jí pépé sówó, wọ́n á kẹ̀yìn ẹ̀, ó lè sẹ́ẹ̀tì babaláwo àbí pásítọ̀ àbí aláàfáà, àwọn wọ́n á sẹ́ẹ̀tì wọn. Tẹ́ bá dẹ̀ rírú obìnrin yẹn àbí ọkùnrin yẹn, yes sir, daddy, mommy, yes sir, yes. Iṣẹ́ ibi ó ti kẹ̀yìn
obìnrin tó lówó yẹn ó mọ̀ pé nọ́ọ̀sì ló ń ṣe, owó wà lọ́wọ́ ẹ̀, á kẹ̀yìn gbogbo fámìlì ẹ̀ tá a bá ti kú. Kí ló ṣe wá gan-an mọ̀? Àbí ẹ agree, ẹ rò pé nǹkan tí bàbá yẹn sọ irọ́ ló ń pa? mo ti sọ lára nǹkan tó sọ yẹn náà, mo ti sọ mọ́ nǹkan. Mo ní culture wa tẹ́lẹ̀, tọ́mọ bá dọ̀bálẹ̀ láàárọ̀ kùtùkùtù, nǹkan tó ń expect látọ̀dọ̀ bàbá ẹ̀ ni àti ìyá ẹ̀ ni pé kó súre fún. Kí ló dẹ̀ lè mú màmá má súre fọ́mọ láàárọ̀ láyé ìgbà yẹn nípa ọmọ yẹn ó jẹ́ aláìgbọràn ọmọ. So but gbogbo ọmọ wọn tó bá ti ń bá wọn wí tó ń gbọ́ràn, wọ́n máa ń súre fún wọn. Ṣé wá rí àdánìkan jẹ yìí, èmi nìkan ṣá, ó máa ń wọnú àwọn ènìyàn. Tó bá dẹ̀ ti jẹ́ ẹni tó jẹ́ pé ojú kòkòrò wà lára ẹ̀, àbí àdánìkan jẹ, kó ṣáà ti jẹ́ èmi nìkan tó bá wà lára ẹ̀, kò sí ni, ó máa mú àwọn olóore àbí àwọn ẹni tó nílò ìrànlọ́wọ́, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ tó ń jẹ lábẹ́ yẹn, kò ní jẹ́ kán súnmọ́, òun nìkan ló fẹ́ dá jẹ. So spirit yẹn is a very strong and bad spirit. Tó yẹ pé tó bá ti wà lára ìkan, péjọ obìnrin ló wà lára ẹ̀, tọkùnrin yẹn tó dẹ̀ mọ́ pọ́kọ yẹn fẹ́ràn ẹ̀, tó wá mọ̀ọ́mọ̀ ń pe ìyá ọkọ yẹn àbí ìyá ìyàwó tó ń pè ní àjẹ́, tí wọ́n ń wá nǹkan kan, ẹ̀sùn kan sí ìyá yẹn, tó bá dé stage kan, òun ni pásítọ̀ yẹn ń sọ bẹ́ẹ̀ yẹn, gbà tó o bá bomi rin èso igi tó ń wu èso fún ẹ, tó bá yá igi yẹn á máa gbẹ. Tó bá dẹ̀ ti ń gbẹ, kò sí bó ṣe lè ṣe nǹkan tó máa yọrí sí rere. Àwọn ọmọ kẹ̀dẹ̀rẹ́ náà máa ń wò ó. Èmi ò mọ bẹ́ẹ̀ lómi ṣe máa ń ronú. Ṣé ní gbogbo àwọn ọmọ wa yẹn, they are too sensitive, they see things beyond báwa ṣe ń rò. Ó ní there was this program I was watching, ó dà pé lórí Facebook àbí kankan. India ni boy yẹn, ó mú bàbá ẹ̀, ó máa ń fi sínú inú ilé kékeré kan. Wọ́n wá ti oúnjẹ sínú ilé yẹn fún bàbá yẹn. Ẹ̀kọ̀ọ̀kan tó bá máa ṣe ọdún wọn ni wọ́n máa mú bàbá yẹn jáde. Wọ́n wá ní kí ọmọ ẹ̀ ọkùnrin, ó bẹ́ ọmọbìnrin, ó bẹ́ ọmọkùnrin, wọ́n á ní kí ọmọ ẹ̀ kékeré ọkùnrin kó draw kankan ní school. Ó wá draw grandpa ẹ̀ nínú ìwò yẹn. Ó draw mọ́mì ẹ̀ nínú ilé ńlá. Torí mọ́mì ẹ̀ máa ń yọ oúnjẹ míì lọ fún bàbá yẹn. Ó wá draw bàbá títí ẹ̀ nínú ilé tó tún wá kéré sí ti bàbá yẹn. Ó wá draw rẹ̀ sínú ilé ńlá. Kò yé àwọn teacher, so wọ́n wá send ọmọ yẹn lọlé pé nǹkan tó yà yẹn kó strange, wọ́n kọ lẹ́tà sí. Ó wá bèèrè, bàbá ẹ̀ wá délé, bàbá ẹ̀ wá ń bèèrè lọ́wọ́ ẹ̀. Ó wá ní pé yes, pé ṣé kò yé dáàdì òun náà ni, dáàdì ẹ̀ ní kò yé. Ó wá ní grandpa ni bàbá òun tọ́jú sínú ilé kékeré. Ó ní this house, ó nítorí mọ́mì òun máa ń gbóúnjẹ, ó máa ń sneak oúnjẹ lọ fún grandpa, kí grandpa lè máa jẹ 3-day meal. But torí bàbá òun sọ pé 1 day or 2 ni kó máa fún grandpa. Ó nítorí náà òun máa kọ́ ilé tó bá ti náwó, òun máa kọ́ ilé ńlá fún mọ́mì òun torí pé ó tọ́jú grandpa. Ó ní òun akọ́lé ńlá fún ara òun. Ó ní ṣé wàá rí ilé kékeré tó tún kéré ju ti grandpa, ibẹ̀ lòun máa ti bàbá òun mọ́, torí pé grandpa bàbá òun inú ilé tó tì mọ́ nìyẹn. Bàbá yẹn bá sá eré, ó bá sáré lọ gbé bàbá ẹ̀ jáde, ló bá sáré gbé lọ sí bathroom, òun fúnra rẹ̀ ló lọ wẹ̀ fún. Ó ya bàbá lẹ́nu pé ọmọ òun wẹ̀ fóun. Ó wá wọ ṣọ́ọ̀ṣì lọ́rùn, ló gbé sínú sitting room, ló wá mọ́ ọmọ yẹn, ló gbé sẹ́gbẹ̀ẹ́, ló ya picture, ló gbóúnjẹ gidi síwájú ẹ̀. Ọmọ wa ní pé kí ló tó fi ṣe bẹ́ẹ̀. Ó nítorí òun ò fẹ́ wà nínú ilé yẹn, pé òun understand pé ibi tóun ti bàbá òun mọ́ yẹn, ipe kò dẹ̀ ń ṣe òun, pé ìgbà tí bàbá tòun náà, ibi tó ti bàbá ẹ̀ mọ̀ lòun ti bàbá òun mọ́, because òun rí pé culture ni kò yé òun. But thank God pé ọmọ yẹn wọ́n ní kó draw family ẹ̀ wá, tó wá draw kinní yẹn jáde, tó fi bring back máa yẹn pé nǹkan tó ń ṣe fún bàbá ẹ̀
it is wrong, and òun náà máa ṣerú ẹ̀ fún. That is exactly what that man is telling everyone that refuse to take care of their parents. Òbí ò ní kó náwó lọ́wọ́ kó pọ̀, ṣùgbọ́n tó bá ti ń béèrè àlàáfíà wọn, wọ́n nílò oògùn tó rà fún wọn. Torí tá a bá máa sọ̀rọ̀ àwọn tó wà ní ìlú wa nílẹ̀ Nàìjíríà, wọn láwọn ò lówó làwọn ò ṣètò. Kò ṣègbà tó bá lọ jalè, lọ síbẹ̀, wẹ̀ fún màmá yẹn, make sure pé inú ilé ẹ̀ wà neat, ò náwó ọmọ ọ̀dọ̀, maybe every weekend lọ síbẹ̀ tún ṣe. Inú màmá yẹn ló máa gbàdúrà fún ẹni yẹn, ọ̀nà ẹ tó dẹ̀ dí á bẹ̀rẹ̀ sí ní ṣí. That was the secret the man was telling them. Kò kí ń ṣe pásítọ̀ ta ló ń forí balẹ̀ fún, torí pásítọ̀ yẹn kò mọ bí wọ́n ṣe bí ẹ, kò mọ nǹkan tí ìyá yẹn pass through. Owó tó lọ ń kó fún, òun fi ń jàrósọ, ó fi ń tún ara ẹ̀ ṣe. Ìmínú àwọn pásítọ̀ yẹn, ìyá ẹ̀ ló lọ ń kówó tẹ̀yìn ń kó fún yẹn, kó ń kó fún ẹ̀yin kẹ̀dẹ̀rẹ́, ẹ kọ̀ láti fún ìyá yín nìkan. Orísun ayọ̀ oníkálùkù wa, òun dẹ̀ nìyẹn. across the board ni, mú ìyàwó débí, ó ya kànrànjọ́gbọ́n sí ẹ lọ́rùn, ó mọ́kọ débí, ó ya wọ̀ kọ̀lọ̀rọ̀ sí ọkọ. Àkókò ìpele tó kẹ́yìn la wà. Padà síbi iṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹni bá bómi ìṣanwọ́, òun náà bóúnjẹ. Omi mi leléyìí. Ẹnìkan ń béèrè lónìí nígbà tá a wà nínú meeting, ó ní ọgbọ́n wo ni bàbá àròpọ̀ rí ń ta sí i. Ohun méjì ni mò ń lò, àgbo àti eléyìí. Ẹlòmíràn sọ pé ẹ mọ̀ fẹ́ darúgbó, kí ni mò ń lò? Eléyìí òun ni mò ń lò. Mìíràn pẹ̀rẹ̀kẹ́ mi mú ìyà ní tèmi. Ìbànújẹ́ ayé kò ní kí n sí nínú. Àkókò àdúrà ti tó, ẹ jẹ́ kí a gbàdúrà.
ìsọkọnù nínú ọdún tuntun kò ní jẹ́ ìpín ẹ̀. Ìsọ ẹ̀yà ara nù nínú ọdún tuntun kò ní jẹ́ ìpín ẹ̀. Bí mo ti ń gbà á tọkàntọkàn fún ẹ, k'Ọlọ́run jẹ́ kó rí fún èmi náà. Ibi tó rìn lọ tó ò ní dé lórúkọ Jésù. Àkókò náà mọ́tò rẹ ò ní ṣiṣẹ́. Lákòókò náà ojú àrò ò ní lè jáde. Ọdún yìí tún ń lọ báyìí, gbogbo ire ayé yín pátá, èyí tẹ́ rò pé ó ti kọjá lọ lórúkọ Jésù, kò tíì pẹ́, Ọlọ́run á mú ire náà dé. Ire tó yẹ kó lé ọba lórúkọ Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹ̀yin àti ire náà ẹ ò ní tà sí ara yín. Ògo ni fún Olódùmarè ní òkè, nítorí pé ire ọjọ́ ò gbọdọ̀ tà sí tiẹ̀. Ire òṣùpá kò gbọdọ̀ tà sí rẹ̀. Ire rẹ ò ní tà sí rẹ̀ mọ́. Ire rẹ ò ní tà sí rẹ̀ sà. Ayọ̀ rẹ ò ní tà sí rẹ̀. Mo sọ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run. Èso burúkú tí wọ́n ń ká, tí wọ́n ń pè ní èso góńgó, ò ní bá wọn ká ṣe ọdún. Ò ní ká góńgó ṣọdún o. Bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí ẹ̀ ti ń bẹ láàyè, ìjáde lọ rẹ àti bíbọ̀ rẹ níwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀, orin hallelujah gbẹnu gbogbo yín kan. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Jésù Olúwa wa. Àmín. Mo mọ̀ tí mo mí tèmi o. Kí ló mú mi ta pọ́npọ́n àdúrà mọ́ ni? Kí ló mú mi ta kébékébé o? Àgbo tún ni o. Mo mu àgbo. Mọ́mì wa, kí ni ọ̀rọ̀ àmúrelé yín lónìí? Màá ní pé kí oníkálùkù wa ká fi ọkàn wa sọ́dọ̀ Ọlọ́run. Lọ́dún yìí ṣe ń parí lọ, gbogbo orúkọ kò ní ṣubú lù wá. Àmín. Omi tí a wá gbàdúrà sí, áńgẹ́lì tó ń pínre lórúkọ Jésù nínú ọ̀sẹ̀ tá a máa bọ́ sí, á pínre kọ ẹnìkọ̀ọ̀kan wa. Àmín. Àní ṣubú dànù. Ọmọ wa ò ní kú mọ́ wa lọ́wọ́ o. Lọ́sẹ̀ tó ń bọ̀, à pàdé láyọ̀ àtàlàáfíà. Màá fẹ́ kí gbogbo wa ká listen sí ìròyìn pàtàkì yìí. Tó bá ń lọ sílé, tó ń lọ sí Nàìjíríà, àwọn nǹkan kankan ti change. Má jẹ́ káwọn ọlọ́pàá kankan bò ẹ́ mọ́lẹ̀ o. Ẹ listen sí, ká máa fi eléyìí ṣe lọ. Hello, my friends. From the stable of the people's lawyer, I need to bring some important information from the Nigerian police. Now, this was issued by the PPRO of the force, Olumuyiwa Adejobi. No policeman should demand your customs paper. No. Except they are on joint operation with Nigerian Customs Service. But not just on mere routine checks. Yes. And for now, the Nigerian police has suspended issuance of tinted glass permits and subsequently communicated their men not to disturb Nigerian motorists on this. It is critical I bring this information because we need to have a good image for the police. Policemen are to stop any vehicle with tints, search vehicles and its occupants, but not to delay them on account of not having tinted glass permits. Please, on this note, kindly report any officer or group of policemen for questioning and disciplinary actions if you are so delayed on account of tinted glass permit. On what you need to tender, and this is very important area, to the police on demand at any checkpoint or on routine patrol, is just your vehicle license, driver's license, and certificate of insurance, especially for private car owners. I take it again. On what you need to tender to the police on demand at any checkpoint or on routine patrol is just your vehicle license, driver's license, and certificate of insurance, especially for private car owners. You can call these numbers 0805 7000001 and 0805 7000002 for text message and WhatsApp. Use 0805 7000003 or Twitter is at police_NG_CRU and email is police
pcrru@gmail.com. This message is from the Police Public Relations Department, Force Headquarters, Abuja. This is critical for the... ẹni tá a ti gbọ́ yẹn àwọn kì í mú òfo. Ìwọ náà gbìyànjú kó lo information yẹn tó bá lọlé. Má jẹ́ káwọn olórí burúkú lọ̀rọ̀ sí yìí kí wọ́n dá ọ lọ́nà o. Àwọn ògbójú olè. Mo rí yín ná, ó dìgbà kan náà. Olódùmarè yóò ṣe àròpọ̀ rere sínú ayé gbogbo wa o. Òṣìṣẹ́ ìjọba ni mí, Ọlọ́run mo nílò ìlọsíwájú rẹ bàbá. Lord, I need your promotion, Father Lord. Ọlọ́run ìròyìn ayọ̀, wá gbé mi lékè láyé. Ìsàlẹ̀ ti sú mi, òkè ni mo mi lọ. Ọlọ́run wá gbé mi lékè, ọ̀tá o jẹ́ n ṣàṣeyọrí.